sẹ́bẹ̀ tí ò bá dé oko bàbá ẹlòmíì rí irú wọn ní máa ń pé oko bàbá wọn ló tóbi jù ń gbogbo ìlú. Nǹkan mọ́ nǹkan láwọn orílẹ̀-èdè míì yàtọ̀ sí Nàìjíríà nìkan ẹ gbà mí gbọ́. Wọ́n ní Namibia ní ìsìn níbi tí nǹkan le dé tí yán àtọ̀gbẹ́lẹ̀ ti bá wọn fínra dé ìjọba ti wà ń fún àwọn aráàlú ní palliative àmọ́ palliative tí wọ́n wá ń fún wọn kì í ṣe bíi ti Indomie àbí ráìsì táwa ń gbà ń bì irọ́ o ẹran gbẹ́ à ń bí ẹtu ìgalà ẹfọ̀n níjọba tí wọ́n ń fún wọn ní ìsìn ṣèjọba ti wà tí ìbẹ̀ sí ń fún wa lẹ́ran ọ̀yà káà náà mọ̀ ìyá jẹ́ Ọlọ́run bá ó kà jẹ́ kígbà ó dẹ̀rọ̀. Anyways nílẹ̀ Yorùbá alówe kan á pè é dada ò lè jà ṣùgbọ́n ó lábúrò tó gbójú kí ni ìtumọ̀ òwe yìí torí mi mọ àwọn dada tó jẹ́ pé wọ́n ya wèrè tó bá di pé kí wọ́n jà wọ́n ń ja fò mo sì mọ àwọn dada tó jẹ́ pé àwọn àbúrò wọ́n ya nǹkan kan ọ̀lẹ ni ìtàndòwe wà ní dada ò lè jà ṣùgbọ́n ó lábúrò tó gbójú. Ǹjọ́ ọjọ́ òun àná nílùú Ọ̀yọ́ Aláàfin Àjàká dada ni bàbá yìí àwúrúyalẹ̀ yagi oko olówó ẹyọ bẹ́ẹ̀ mà wọ́n dada tírun wọn máa ń ṣe wọ́njẹ́ ni bàbá yìí. Aláàfin Àjàká yìí wá jẹ́ onínú tútù tí kì í fẹ́ wàhálà kì í fẹ́ kógun ó ṣẹlẹ̀ rárá kì í fẹ́ jà. Olówú ọba míì lọ bá ránṣẹ́ sí lólóhùn ó kógun wọ̀lú Ọ̀yọ́ pé bóun ò bá ní kógun wọ̀lú Ọ̀yọ́ o kó bá Àjàká kókó lórí oyè. Ṣé mo sì sọ fún yín wípé ọba Àjàká ìfẹ́ wàhálà òun sì ó ṣetán láti fara rẹ̀ lẹ̀ àmọ́ ọba Àjàká wá lábúrò kan apatapá àrá kì í gbọ́ kì í gbà tí wọ́n ń pè ní Ṣàngó ọkọ ya Arábàmbí. Ṣàngó yìí ńlá àwọn Ọ̀yọ́ Mèsì ni wọ́n wá rán pé wò ó mọ́jòjú ó ti ẹ̀gbọ́n rẹ dákun lọ́ọ́ bá wa jàjà yìí. Ṣàngó ló wá lọ sójú ogun ó sì ṣẹ́gun ẹni wọ́n fi mọ̀ pé dada ò lè jà eléyìí ò ní pé Aláàfin Àjàká tó jẹ́ dada òun kò lè jà àmọ́ àbúrò rẹ̀ tó jẹ́ Ṣàngó eléyìí ò gbójú. Kí wá ní ẹ̀kọ́ ráńpẹ́ tá a lè rí mú bẹ̀ dákun ìwọ lè jó lórí àmọ́ sọ̀rọ̀ àwọn tí ń bẹ lábẹ́ rẹ̀ hùn tí wọ́n ṣe ṣàṣàṣà bí màmá fún un wọ́n mọ̀ gbọ́n jù ọ lọ wọ́n mọ̀ gbóyà jù ọ lọ wọ́n mọ̀ rí nǹkan tó kì í rí ìwọ mọ̀ kàn jọ́gà ó kàn jókòó sókè fẹ́ẹ́fẹ́ ń bẹ̀ mọ̀ ni ilẹ̀ ẹlẹ́mà ní nǹkan tí ń ṣẹlẹ̀ dákun dẹra rẹ̀ ńlẹ́ o torí ńgbò bá di ọjọ́ tó le ọjọ́ tí nǹkan bá burú kó bá lè ráwọn àbúrò tó gbójú tí ó ṣàánú rẹ̀ kọ́lọ́wọ́ bá wà pẹ̀lú wa àmọ́ kó àsìkò ìkẹ́ ẹ.